gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ ìbò ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín, ètò wa Masọ̀yìnbó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Owó yín ní báyìí o, ìlú mọ̀ọ́ká wa, owó yín ni. Kí lẹ wá nílé èwo lójú yín tó le, kí lẹ nílò láti ṣe? Kẹ́ ẹ dá ìbéèrè 10, kẹ́ má fi èdè míì kún èdè Yorùbá, kẹ́ ẹ dẹ̀ mọ òǹkà yín dáadáa ló bá tán. Ibi tó tún ṣe sí ilé iṣẹ́ kan wọ́n jẹ́ Remimatics, ọkọ̀ bọ̀gìnì làwọn ń tà. Wọ́n ní tẹ́ bá lè lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ẹ máa gbọ́ kọ̀ọ̀kan lọ. Èyí tẹ́ sọ wọn nìsín kò ní lédè Yorùbá ni tẹ́ fi sọ èdè Gẹ̀ẹ́sì. Fún kí ni? Orúkọ ilé iṣẹ́ tẹ́ dàpọ̀. Ṣebí orúkọ tó ń pè ní? Ṣebí orúkọ ilé iṣẹ́ wọn ni? Tèmi náà bá pe ọkọ̀ nǹkan tí ó bá jẹ́ bí orúkọ tí ò ní èdè míì ẹ lè mú mi sí o. Bíi? Bí bò ní wàá gọ̀ ẹ fẹ́ máa mú mi sí i. Tó bá dẹ̀ ṣe pé ẹ wá dáhùn ìbéèrè yín tẹ́ wà ní ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún wálẹ̀ tí ẹ sọ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá, kí ló dé? Kò sí nǹkan kan. Ẹ fẹ́ máa kó mi láyà jẹ ni. Oníkálukú ló ní ètò tó gbé wá síbí láti lè jẹ owó yín. Nǹkan tí èmi gbé wá sí ibi bí ẹ má bàjẹ́ mọ́ mi lọ́wọ́. Kí lẹ gbé wá? Òun ni bí ṣe ń ṣe ojú mi n sì rò bí n tó kàn yín wà ń bẹ. Ó dáa, èmi náà ní wojú yín. Tẹ́ bá wà ní ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún wálẹ̀ díẹ̀ tẹ́ ẹ sọ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá, lẹ́yìn ètò àfún yín nílọ́po owó lọ́nà 2. Kò séwu. Ìyín ń dáa. Tó bá dẹ̀ ṣe pé ẹ sọ àmúlùmálẹ̀ èdè kẹ́ wà ní ẹgbẹ̀rún 10. Ọlọ́run tiẹ̀ ní jẹ́. Ọlọ́run ní jẹ́. Àníkẹ́kọ̀ọ́ máa mú ẹgbẹ̀rún 10 yẹn lọ kẹ́ fi ṣòwò ọkọ̀ kẹ́ fi repo sọ́kọ̀. Ọkọ̀ bọ̀gìdì tẹ́ gbé wá. Ṣèbẹ́yìn náà sáà rí ẹni nígbà tẹ́ wá parí wá ń sálẹ̀. Ọkọ̀ ńláńlá ni. Mo ń gbọ́, ẹ bá mi sọ̀rọ̀. Ọkọ̀ ọlọ́yẹ. Kí ni orúkọ kíní ní Yorùbá? Kí ni? Ó bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ mọ̀ pé A wà, B wà, Ẹ ní. Wọ́n ní kí ni? Ben ọkọ̀ lọ́yẹ. Àwọn aráalé máa parí yòókù ẹ kó ti yé wọn. Mercedes Benz. Bẹ́ẹ̀ bá sọ bẹ́ẹ̀. Ṣé nǹkan tẹ́ fẹ́ sọ nìyẹn? Ẹni tí mo fẹ́ sọ náà nù. Ṣùgbọ́n yìí sáà sọ. Ẹ sọ ìyẹn ẹ yá ẹ fi tọ́po sọ́kọ̀. Ṣùgbọ́n tẹ́ bá yarí o tẹ́ni ẹ fẹ́ dáhùn gbogbo ìbéèrè yín tó kù lẹ̀ tẹ́ bá ṣe ń gbà wọ́n owó yín á máa gbé pẹ́lú lọ sókè. Ìlú mọ̀ọ́ká ni kò séèyàn tí ò mọ̀ yín. Kò sí o. Èèyàn tó lẹ tìró gan tó lẹ̀ tó fi bájú ó mọ̀ ẹni tẹ́ ń jẹ. Kí ló kọ yín? Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Ìlúmọ̀ọ́ká Abíọ́lá Abdulgafar Ahmad. Kí ni gbogbo èèyàn máa ń pè yín? Ọkùnrin tí ó dáa Abíọ́lá tó dùn wò lójú. Ẹ sọ. Ọkùnrin tó dùn wò lójú Abíọ́lá. Ni wọ́n máa ń pè yín? Bẹ́ẹ̀ ni. Wọ́n á ní cute Abíọ́lá rí. Bẹ́ẹ̀ bá ti sọ náà ni. Ó tọ́dún mélòó tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ adẹ́rìn-pòṣónú yìí? Tá a bá ní ká wò fín ká wò lọ ká wò bọ̀. Kẹ́ wò fín. Ó ti lé ní ọdún 13 tá a ti bẹ̀rẹ̀ ló ní pẹrẹu. Ṣùgbọ́n gbà tí a bẹ̀rẹ̀ tá à ń ṣe díẹ̀ èyí ń ti tó ọdún 15.
ọmọ ọdún mẹ́ẹ̀ẹ́dógún ó ti lọ sí ilé ẹ̀kọ́ gíga àbí. bẹ́ẹ̀. ó dáa jẹ́ kó mú fún wọn ní ìbéèrè àkọ́kọ́ kí ló dé ìbò lè gbà ọ́ lẹ́yìn ìbẹ̀rẹ̀ tẹ́ ẹ̀ mú mi. ó wà ń bẹ̀. yéè. kí ni òǹkà tẹ́ mú. mo mú òǹkà mẹ́jọ lẹ́ẹ̀mẹ́ta mẹ́jọ. kí ni ìyẹn. ó túmọ̀ sí pé mẹ́jọ lẹ́ẹ̀mẹ́ta tẹ́ bá sì ṣí papọ̀ ó ti ń súnmọ́ 100 kan. 100 nìyẹn. ẹgbẹ̀rún mo fẹ́ sọ. ẹgbẹ̀rún 1000. kí wàá ní 800. ká yọ 100 kúrò nínú ẹgbẹ̀rún kan. ní 800. mo mọ kí ni Yorùbá ń pè 800. ẹgbẹ̀rún kan ó dín ní 100. ọ̀nà tó wù kémi gbé gbanú. ṣé ẹ mọ nǹkan tí ikọ̀ tó ń ìgboyà yín kí ló dé. ẹ má ṣe yọ̀nà ẹja máa bí tò lọ mo sáà ti dá yín lóhùn. ẹgbẹ̀rin ní 800. ẹ ṣeun gan mo dúpẹ́. ẹgbẹ̀rin. ọ̀rìnlélẹ́gbẹ̀rin ní 880. ọ̀rìnlélẹ́gbẹ̀rin. ó wá lé mélòó. òun ni ọ̀rìnlélẹ́gbẹ̀rin lèyí tẹ́ sọ. ó lé mélòó. ó wá lé mẹ́jọ. ó lé mẹ́jọ ọ̀rìnlélẹ́gbẹ̀rin lé mẹ́jọ kí ló sọ. máa fún ẹ ní ẹgbàá. kì í jẹ́ kí ẹgbàá níyì. ẹgbẹ̀rún mélòó ló wà nínú. nǹkan tẹ́ ẹ kọ yìí ẹ̀ wọ dáadáa. àmì ohùn tó yẹ kó wà ní abẹ́ ẹ kò sí ńbẹ̀ kò sí àmì ohùn ńbẹ̀. ẹ má bínú. ẹ ti ṣe àṣìṣe ńbẹ̀ hàn. ó dáa máa fún ẹ ní. ẹ ṣàṣìṣe. ẹ ní that is it. mo ní ẹ ṣàṣìṣe. mo gbọ́ that is it. èmi ò sọ bẹ́ẹ̀ yín sọ́ńtẹ́ sọ. ẹ ṣàṣìṣe mo sọ. máa fún ẹ ní ẹgbàá kì í jẹ́ kí ẹgbàá níyì. ẹgbẹ̀rún mélòó ló wà nínú ẹgbàáfà. màá fún ẹ ní ẹgbàá kì í jẹ́ kí ẹgbàá níyì. ẹgbẹ̀rún mélòó ló wà ní ẹgbàáfà. ẹgbàáfà yẹn kí ló túmọ̀ sí gangan náà. kí ló. mo fẹ́ kí ẹ là mí lóye díẹ̀ kí n lè wọlé sí yín láàánú. kí ló kọ́kọ́ túmọ̀ sí náà. ẹgbẹ̀rún kí ni ẹgbàá kí ni ẹgbàá. igba lọ́nà mẹ́wàá ni ẹgbàá. ìyẹn ni 2000. wọ́n wá ní ẹgbẹ̀rún mélòó ló wà nínú ẹgbàáfà ẹgbàá. ẹ tún wí ná. èwo lẹ fẹ́ kí n tún wí. ẹ ní igba mẹ́wàá ló wà nínú ẹgbàá. ló wà nínú ẹgbàá. igba mẹ́wàá ló wà nínú ẹgbàá. tó sì túmọ̀ 2000. èyí ń jẹ́ ẹgbẹ̀rún méjì. ẹgbẹ̀rún méjì ni ẹgbàá. tá a bá fẹ́ sọ ẹgbàá à á sọ ẹgbẹ̀rún méjì. ẹni tí mi bá ní kí n. ẹgbàá lọ́nà mẹ́fà. ó jẹ́ ẹni sùúrù ó jẹ́ ẹni sùúrù náà ṣebí mẹ́wàá lẹ pé àbí. rárá ìyẹn ẹgbàá ní 2000. ẹgbàá kan ẹgbàá kan òun ní 2000. ẹgbàá lọ́nà mẹ́fà wá jẹ́. ó sì jẹ́ ẹgbẹ̀rún mẹ́fà. ẹgbẹ̀rún mẹ́fà àbí ẹgbẹ̀rún méjìlá. ẹ jẹ́ n rò dáadáa kẹ́ tó yọ. ọkọ̀ ti kúrò. eléyìí ò dáa. ẹgbàá ní 2000 àwa ní ẹgbàá lọ́nà mẹ́fà. ó ṣe yìí. ń ṣe mọ̀ pé fi bẹ́ẹ̀ mọ̀ dáadáa tẹ́lẹ̀ nísìnyí ìṣe mọ̀ kò wá yẹ kó rí báwọn torí pé ẹ̀yin náà ṣàwọn àṣìṣe níbi
àmì ohùn tẹ́ fi sí ẹgbẹ̀rún ó yẹ kí a jọ pín déédéé ni tẹ́ bá sì wò ó ṣe fún mi ẹ tún kọ kẹ́ ẹ sì kọ kí ọkọ̀ lọ. ẹ lè fi táyà lẹ̀ kẹ́ ẹ wá kọ ní. bá mi yọ táyà yẹn. táyà mo pè é táyà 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 bẹ́ẹ̀ ni táyà mo pè é táyà. níbi tẹ́mi ti wá a máa ń sọ táyà èdè Yorùbá sì ni táyà. ní táyà. jẹ́ ká fún ọ. ọjà máa bí tò lọ. ó ti lọ ìyẹn ti lọ. kò sí wàhálà ẹ tún mú mi wá Ọlọ́run ṣamọ̀nà gbogbo wa. òǹkà kélo. òǹkà kí lẹ pé kíní lẹ́ẹ̀kan náà. kí lẹ pé kíni. èyí tó ní mẹ́jọ nínú. ẹgbẹ̀rin. ẹgbẹ̀rin lé ní. ẹ jẹ́ wò. okòólélẹ́gbẹ̀rin ní 820. òjìlélẹ́gbẹ̀rin ní 840. ogójìlélẹ́gbẹ̀rin ó dín mélòó. ó wá dín márùn. ó dín márùn ó yá. àwọn wo ni sẹ́yìn lẹ́ka bí mi ní kà fún yín. ẹ̀ka. àwọn wo ni Yorùbá ń pè ní. oníyangí. oníyangí. epo ni mo rò. oníyangí má bà tèmi jẹ́. epo ni mo rò. epo ni mo rò. oníyangí má bà tèmi kí ló dé. ẹyin àti túmọ̀ gbogbo ẹ. kí wàá ní oníyangí. ṣé ìwà mọ̀ ni. kí a ní. ìtàn ń pè lóníyangí náà ni pé ẹ mọ̀ pé èmi ru epo. epo sì mo ro níyangí má bà tèmi jẹ́. epo ni mo rò. pé ẹni tó wọṣọ funfun. má jẹ́ n fi tèmi kó bá tiẹ̀. kí n má sì depo sí ọ. là. máa ń yọ. kò séwu. àwọn tó ń ta yẹ̀pẹ̀. jẹ́ kí n sọ yẹ̀pẹ̀ funfun wà. yẹ̀pẹ̀ funfun náà fi ń ṣe àwọn kinní tó máa ń ṣe lórí títì tó máa ń sọ̀nà lọ́wọ́. ẹni sùúrù. ẹni sùúrù. èmi náà fẹ́ mọ̀mọ́ fẹ́ fi yún wọlé sí mú nǹkan tí mò ń sọ. kí lẹ̀ ń sọ. ẹni aṣọ funfun. ẹni sùúrù. ẹ dákun sẹ́lẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀. ó yá. tí mo yẹ sọ pé aṣọ funfun èmi náà ń lo àyálò èdè fún yín ni. èmi náà fẹ́ àjọ ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni. ó níyangí ìṣèwádìí mọ̀ pé yẹ̀pẹ̀ àgbègbè mi ò pé ìṣèwádìí mọ̀ pé yẹ̀pẹ̀ ni ṣùgbọ́n ọ̀nà táyìn náà ń gbà ṣe. ní tí mo kàn rí ni pé téèyàn bá ti débi èèyàn máa ń gbàgbé nǹkan. ó yá wọ́n ní. ṣẹ́ẹ̀rì bàbá mi téèyàn bá kí sọmọ nínàkúnà owó sì kì í síbi o. téèyàn bá fẹ́ bẹ̀rẹ̀ òwò èèyàn lè fi lè bẹ̀rẹ̀ òwò. eléyìí ò tiẹ̀ ra epo sọ́kọ̀ bọ̀gìnì wa ní ẹ̀ẹ̀mejì àbọ̀. méjì àbọ̀. ẹ múra kó má kúrò níbí. Ọlọ́run ṣamọ̀nà wa. ó yá. ẹni sùúrù ẹ dákun ìbéèrè mélòó ló kù. ìgbà ọlẹ́ fi bẹ̀rẹ̀. mo ti ṣe méjì. ó kù mẹ́jọ. ẹ jẹ́ mọ ibi tí ń lọ mẹ́jọ. mẹ́jọ. ẹni sùúrù ẹ dákun má bínú. ẹ kà sókè. mo yọ ẹyọ kan ó kù méje. ká tiẹ̀ wá ní ó kù mẹ́fà ó kù márùn-ún ó kù mẹ́rin ó kù mẹ́ta ó kù méjì. tẹ́ bá. mo ní ìrètí pé a ní ó tiẹ̀ wá worse tàbí. ó tiẹ̀ wá burú jù a ní kọjá èyàn tẹmú. èwo. ọgọ́rùn-ún. ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún. ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún. ó yá.
880 ọ̀rìnléní ẹgbẹ̀rin ṣe mọ̀ pé ẹgbẹ̀rin ní 800 òjìlélẹ́gbẹ̀rin ní 840 ọ̀tàlélẹ́gbẹ̀rin ní 860 ọ̀rìnlélẹ́gbẹ̀rin ní 880. Okay. Ìsọ bẹ́ẹ̀ mo ní ẹ pẹ̀lẹ́. mo fẹ́ ṣe yòókù pẹ̀lú kí n ṣí fìlà mi. Oya kí ló oya 880 ẹ sọ. Kò sí ní tó dùn mí tó eléyìí tó ṣẹlẹ̀ yìí. N sọ pé n tẹ̀ sọ. Kí lẹ sọ? Ẹni mo sọ pé kí ni mi ò sọ. Kí ni? Wọ́n la pé ìsọ náà ni ò jẹ́ kí n rántí mọ́. Oya parí òwe Yorùbá yìí o. Atẹ̀yìn kọ́gbọ́n. Ẹ bá mi pè é jáde. Oya mò ń gbọ́. Atẹ̀yìn kọ́gbọ́n. Ajá. Ajá. Agé ilé títán. Agé ilé títán. Ó wá ń. Yín tún ń wá wàhálà káàkiri. Ń wá káàkiri. Atẹ̀yìn kọ́gbọ́n. Atẹ̀yìn kọ́gbọ́n ajá agé ilé títán. Ó wá ń. Ṣé rí i? Tẹ́ ẹ bá ní ká wo kinní yìí sí. Bí ìṣẹ́jú mélòó ni ìbéèrè kọ̀ọ̀kan lè gbà láti fi. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ìbáyìí ó ti ń pẹ́ jù. Ń ti ń pẹ́. Ada atẹ̀yìn kọ́gbọ́n ajá. Agé ilé títàn. Ń tún wé tí mi ká. Ń tún agé ilé títàn. Ó mà ṣe o. Ẹdùn náà kí wá làwọn òwe táwọn Kúnlé Àfọ́dù láwọn kọ́ wa káàkiri tí wọ́n ń gbélé yìí rí. Ẹ wo dáadáa ni nílé mọ̀ atẹ̀yìn kọ́gbọ́n ajá agé ilé títán. Ó wá lọ ń fọ̀bẹ. Mi ò tí ì sọ̀rọ̀. Ní ìṣẹ́jú méjì tẹ́tí ń sọ. Ó lọ ń fọ̀bẹ ṣe kí ni? Ó ń fọ̀bẹ pamọ́. Mo fẹ́ dé fìlà mi padà. Atẹ̀yìn kọ́gbọ́n ajá agé ilé títán. Ó ṣẹ̀ṣẹ̀ rán fọ̀bọ. Ṣé rí i pé ìgbà tó yẹ kó ti lọ dọ́gbọ́n sí tẹ́lẹ̀. 899 ṣe mọ̀ pé 800. 100 800 ní ẹgbẹ̀rin. 200 880 ní ọ̀rìnlé ní ẹgbẹ̀rin. Tẹ́ bá sọ pé 899 àbí ọ̀kan-dín ní ẹgbẹ̀rin. ọ̀kan-dín ní ẹgbẹ̀rún àbí 8 kí ni 899 kí ni 900. 100 ó sì dín kan. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún dín kan. dín kan. Ẹ já mọ̀ nso. Báwo lẹ ṣe máa ń sọ bí pẹ́yìn lẹ gbà? Ọ̀rọ̀ pé èmi náà mo gbà nǹkan mi torí. Ẹ gbà nǹkan yín. Ó yá. Ẹ ṣáà já máa bá a lọ. Ó yá. Kí ni ìyàtọ̀ láàrin ìrókò dòmídò àti ìrókò dòdòmí ìrókò? Ẹ fẹ́ kan já sọ́ di ìrókò mú mọ́ rókò. Ìrókò ní ká pàrókò síyàn. Àrókò nìyẹn. Àrókò. Kódà láàrin ìrókò. Ìrókò kí ni ìrókò? ń lọ di ìrókò. Kí ni ìrókò? Ní bọ́dà. Ipe ń lọ ẹ mọ̀ káwọn sọ pé ń lọ di ìrókò. Kí ni ìrókò? Ìrókò ẹ mọ̀ pé ẹni tó sọ pé òun lọ di ìrókò nísìn ó sà níbi tí ń lọ. Ibi tí ń lọ òun. Ó ní. Bí
àpáta. àpáta alápatà àpáta àbí àtàpátá dìde. Ẹni sùúrù. ìrókò ìjírèrè ní bàbá ọ̀bọ ọlọ́mọ ṣíkàtà bàbá àgbàdo. Kí ni ìrókò? Ẹ ṣe sùúrù. Kí ló dé? Wọ́n tó dé tí igi kan ní jẹ́ ìrókò. Igi ìrókò. Kò sẹ́ni tó wí mi. No, sẹ́ni tó wí yín. Ó dáa. Ìrókò kí wá ni ìrókò? Ìrókò kí n má parọ́ gbọ́ ròkó rí. Ó yá bá mi parẹ́. Ẹ lè sọ pé kán parẹ́ torí pé ẹ̀ gbọ́ rí mo sì jẹ́wọ́ fún yín. Ẹ lè sọ pé kán parẹ́. Ẹyin tí ẹ bẹ̀ kán máa gbé gbogbo owó yín lọ. Ẹ dákun ẹ máa gbé gbogbo owó yín lọ. Ilá ìrókò. Ilá ìrókò rẹ̀ ọba ni nílẹ̀ ẹ̀gàn. Ìgbín inú kòkó káfíwé tinú ẹ̀gàn láfiwé ẹ̀rọra kòkó àgbìrì. Ẹ ní sùúrù náà nígbà tí mo wá gba igi ìrókò wà mo gba igi. Ilá ìrókò wà. Ìgbà tí ìwà gba bó lẹ ṣe wá ṣe lè yọ gbogbo ẹ̀. Ẹ gbà ni. Ẹ gbà nǹkan yín ó já máa bẹ́tò lọ. Ìbéèrè yín ṣe mélòó ló kù? 5 péré. Ṣé lẹ́yìn eléyìí tó wà lọ́wọ́ mi? Kò rá half tank. Half tank. Mo lè dákú síbí. Tẹ́ ẹ báyìí lè mú kinní hàn tẹ́ ẹ. Èmi ò mọ̀ pé ẹ̀ ń ṣe ẹ̀mú máwòrán lọ. Mo rò bóyá ẹ ti dá dúró. Lè láíláí sọ in tí mo sọ tí mọ̀ pé ẹ̀ tí gé. Torí pé ẹni tí máa ń ya ẹ̀mú máwòrán ó dìde. Mo wá rò bóyá wọ́n fẹ́ ṣe nǹkan kan lẹ́yìn kinní ni. Mo fi aṣáájú ẹ̀dá mo fi jẹ̀yìn. Tẹ́ ẹ bá lè bá mi yọ ẹyọkan. Ẹ dákun ẹ wò mí sí. Bá mi yọ ẹyọkan. Ẹ dákun. Kí lẹ̀ ń ṣe? Ẹ pẹ̀lẹ́ o. Eléyìí ẹja mọ̀ lọ. Ó dá. Ó ní. Mi ò rí. Ẹ wo. Ó yẹ ká ìbéèrè. Sọ ọ̀rọ̀ Yorùbá mẹ́ta tí àmì ohùn rẹ̀ jẹ́ mímímí. Wíníwíní lójú orogún. Èjì wọ́rọ̀ kan lójú ìyá. Mímímí. Wíníwíní. Mímímímí. Mímímí mẹ́rin nìyẹn. Ó dà ẹyọ mí kan kúrò ń bẹ̀ kò jẹ́ mẹ́ta. Ó dájọ́ jẹ́ ká yọ mí kan kúrò. Mẹ́ta ọ̀rọ̀ mẹ́ta. Ó dà mo ti sọ ẹyọ kan ó kù méjì. Kìkìsíkì. Kìsìkìsì. Kìkìsíkì. Kìkìsíkì. Ọlọ́run mi ò parọ́ fún yín ẹ̀yin rọ mi. Kìkìsíkì. Ó ti rẹ́rìn rí káyìn máa ro ẹ. Olórin àgbáyé orúkọ rẹ̀ kejì orúkọ alákọ̀ọ́kọ́ Kiss Daddy àrí. Ó ní kìsìkìsì. ọkọ ìgégégé. ọ̀dà mo ti ṣe tán mímímí wá ẹ̀mí mímọ́. wá olúwa wá olúwa wá wá mo ti mo fún yín. ó kù ẹyọ kan. dúpẹ́ Ọlọ́run mímímí wá bíná. wá bíná mímímí. Ẹ jẹ́ n fún yín lẹ́yọ kan. Tújúká. Tújúká. Ó dáa mo lè lo lejú pa. Remire. Ok. Báyọ̀ òkè. Ó tún mú gbẹ́lẹ̀. Ẹ kú fi ṣe ẹ fi owó tẹ yọ ẹ fi ṣe lè.
ẹ fi owó tẹ ẹ fi ṣe ní. ṣé o ti yọ wọ́n gbà bá mi yọ. ẹ jẹ́ kí n sọ nǹkan mi ẹ ti fún mi ń tújú ká. ṣé kí n sọ̀kan sí sáfẹ́rẹ́ tó sáfẹ́rẹ́ díẹ̀ kúkú díẹ̀ kútó. jẹ́ ká dé ọ̀rọ̀ kan ṣé kí n fún yín máa kọ fún yín kọ́kọ́rọ́ ẹ dákun kí wàá là ń bá kí ṣé nǹkan tí mi wàá rántí nù ẹ gbà. ìbéèrè lílọ ẹgbẹ̀rin ní 800 òjìlélẹ́gbẹ̀rin lé mẹ́sàn-án. tí Yorùbá bá sọ pé a kì í rí ewu ní a kì í rí ewu lọ́sàn-án. kí ni ewu? ìpẹ̀rùn funfun. ṣé àgìyàn kì í rí ewu funfun lọ́sàn-án ni? ewu tó ń bọ̀ mo ní díẹ̀. ẹ mọ̀ pa tí ń bọ́ sọ́wọ́ ọ̀rọ̀ lẹ́ka tó lọ́wọ́. kí ni ewu? tí Yorùbá bá sọ pé a kì í rí ewu ní ọ̀sán. ewu lọ́sàn-án. ewu. ẹ mọ̀. ewu bọ́n ṣe máa ń sọ ipe ibi téèyàn bá ti ń dàgbà téèyàn ò tí ì dàgbà téèyàn wà nínú funfun ó máa fi bá a ṣàwàdà. rárá ṣé kí n sọ fún yín. tẹ́ ẹ bá sọ kéṣe bóyá ìgbà béèrè yìí o. ẹ sọ nǹkan tó ewu jẹ́. mo ti sọ àìrí ewu lọ́sàn-án. kí wàá lewu yẹn gan-an. àwọn òwe tán máa fi ń pa tí mo mọ̀ mo ṣàlàyé fún yín. òkété lewu. tán bá yọ yóò dùn mí. òkété. tán bá lè tún nǹkan inú mi ó dùn. ẹ wo inú mi ò dùn. mi ò lè parọ́ fún yín. téèyàn bá kí í ṣọmọ onínàkúnà owó sì kì í síbi o. kò sí ní tó kí n bí ilé. ẹ gbọ́ àṣìpa téèyàn bá ń ṣọmọ onínàkúnà owó sì kì í síbi téèyàn bá fẹ́ bẹ̀rẹ̀ ẹ jọ mo ti sọ ẹ bá mi yọ láyé kò sí ní tó kan èmi àti ẹ. ṣé ẹjọ wá àbí ẹjọ wá. àjọwọ́ ẹ̀yìn ni ó wí nǹkan kan kí lóde tẹ̀yìn náà ti béèrè sí i lọ́wọ́. ṣé bí ẹjọ wá ni. ẹ dákun kò kàn mí láti sìn lọ. parí òwe Yorùbá yìí. kí ló sọ. ayé là ń jogún ọ̀rẹ́. ayé là ń jogún ọ̀rẹ́. ayé là ń jogún ọ̀rẹ́. ẹ pẹ̀lẹ́. ẹ pẹ̀lẹ́. ó yá ayé ẹ pẹ̀lẹ́. ẹ mọ̀ pé ó yẹ káyè sinmi wà. ẹ ti sinmi náà báyìí. yìnyín sinmi. àyè lájogún ọ̀rẹ́. àyè lájogún ọ̀rẹ́. agbójúlọ́lọ́hùn kì í jogún òfò. ọ̀rọ̀ dẹ̀ kì í síbẹ̀ yẹn. agbójúlọ́lọ́hùn kì í jogún òfò. tí ìdáhùn béèrè mi tún onítẹ̀mí rẹ nìyí. àyè lájogún ọ̀rẹ́ agbójúlọ́lọ́hùn ò ní jogún òfò. èmi kọ́kọ́ ń sọ fún yín pé ẹni tó bá gbójú lọ́lọ́run ò lè jogún òfò. mo ti wà mo jẹ́ ẹni tó gbójú lọ́lọ́run ẹ̀yìn sì lè jogún òfò láyé kò tí ì sẹ́ni tó sì àyè lájogún ọ̀rẹ́ bàbá sẹ́ẹ̀rì ayé ṣàṣírí kan fún yín bí tí mo ti wá nílùú Ìlọrin àìṣe Yorùbá tán aròpọ̀ mọ́ Fúlàní mọ́ Haúsá bákànbákàn. irú àwọn òwe yìí nígbà tí ó di pé èmi náà ń lọ síbi àwọn òde kọ̀ọ̀kan àtìgbà tí ń gbọ́ kíni ní ibi tó máa ti ń ìrántí Gẹ̀ẹ́sì rẹ̀ ìyìn sì fẹ́ sọ ní Gẹ̀ẹ́sì. rántí. ẹ mọ̀ pé kódà ìkejì
ìmúmáwòrán téèyàn máa ń gbé sílé téèyàn máa ń fojú wò. ẹ̀rọ afurọ̀mágbèsì. ìgbà wọn ni ẹsẹ̀ ń gbọ́ àwọn kọ̀ọ̀kan. ṣé ẹ̀wọ̀n à ń ta sí yín létí eléyìí ò tí ta sí yín létí rí pé Àyìnlá jogún ọ̀rẹ́. ó ti iná ní gbìyànjú àti rántí Àyìnlá jogún ọ̀rẹ́. n tí mo rí ń pọ̀ ọ̀rọ̀ Yorùbá ni pé wọ́n máa ń fẹ́ ṣe nǹkan sí ìdàkejì. Àyìnlá jogún ọ̀rẹ́ ìgbàkejì ọ̀rẹ́ kọ́ ni ọ̀tá. àyè òkú òkú là jogún ọ̀tá. Àyìnlá jogún ọ̀rẹ́ òkú là jogún ọ̀tá. tó bá ti kú tán kò wúlò mọ́. tó bá kú tán kò wúlò mọ́. bẹ́ẹ̀ ni ìbéèrè àkọ́kọ́ tẹ́ máa gbà nìyẹn. mo gba ti ìrókò. ìrókò kan Àyìnlá jogún ọ̀rẹ́ tọ́rẹ́ bá ti kú tán ogún ẹ̀ ò kí ń kan ni. kò sí wúlò mọ́. ẹ pẹ̀lẹ́ ó tó kẹ́ mú mi ó kù méjì àbí lẹ́yìn ilé. kí ni ọ̀rọ̀ Yorùbá fún African walnut. kí ni ọ̀rọ̀ Yorùbá fún pa òwe kan tó ní ọ̀rọ̀ náà nínú. kí ni African walnut ṣé mọ̀? ṣé mọ̀? ara ṣé mọ̀? ẹ mọ̀? ẹ jẹ́ ń pa òwe yẹn fún yín tẹ́ bá mọ̀ òwe yẹn. wọ́n máa sọ wípé ọmọ nǹkan kan wọn kì í finú ara wọn. mo ti mọ̀. kí ni? Awùsá. Awùsá. ẹ dákun sẹ́lẹ̀ bá ń dá. rárá o à ń dá nǹkan kan padà o ilé ń dá padà. Yorùbá bọ̀ wọ́n ní mo ti gba ìbéèrè mélòó bá wọn. 2 3 ìrókò ẹ bá ń fi ìrókò mi lẹ̀. ó dàá mú mọ̀ pé ẹ ti parẹ́ ṣùgbọ́n ẹ sábà. sọ pé ẹ gbà. kíní ni mí fún ìdílé mi àwọn nǹkan mọ̀mọ́ wù mí wò yẹ̀yẹ́. kí ni yín. ẹni tó gbafẹ́. mò ń gbọ́. kí ni wọ́n fi ń jẹ ẹ̀wà. ẹnu. ṣé breadwinner lẹ fẹ́ sọ. family mi ni. your family. ìdílé mi kó bá mi. wọ́n ní ẹni a gbé ojú okùn lé òjẹ ni àgbà. kí ni àgbà. ẹni sọ ẹni a gbójú okùn lé òjẹ ni àgbà. kí ni àgbà. ẹni agbójú okùn lé òjẹ ni àgbà kí ni àgbà. àgbà bí àgbà. àbí àgbà. àbí àgbàrá. àgbà kì í wà lọ́jà kó ní ọmọ tuntun ó wọ́. Yorùbá bọ̀ wọ́n ní ẹni agbójú okùn lé òjò ẹni àgbà. ipe bíi kéèyàn gbójú léèyàn kẹ́ni téèyàn wá gbójú lé. kí wàá ní àgbà yẹn ṣé kí n sọ fún yín. okùn ìkan lókùn àgbà yẹn wá jẹ́ okùn tí wọ́n lọ tó jẹ́ àkójọpọ̀ okùn tí wọ́n lọ́pọ̀ tó ju okùn lọ. ṣó yé yín ó yé yín bíi pé kélé jẹ́ bíi okùn eléyìí okùn ọsán yìí kán wá kó gbogbo ẹ̀ àkójọpọ̀ ẹ̀ láti lè tún dè nǹkan tó le ju nǹkan tí okùn lè dè lọ ìyẹn ni àgbà Fámiyọ. ẹ ṣé ìbéèrè tó gbẹ̀yìn. ẹ pẹ̀lẹ́ owó ṣì kì í síbẹ̀. bẹ́ẹ̀ ṣe tàn yàn panu. Yorùbá bọ̀ wọ́n ní tí a bá wo dúdùn ìfọ̀n a họra kan eegun. kí ni ìfọ̀n.
oyin. Tá a bá wo dúdú ìfọ̀n a ọ̀rá kan egun kí ni ìfọ̀n. ṣé rí ibi tí àwa ọmọ òde ìsìn tá a ti ń ṣe àwọn àṣìṣe kọ̀ọ̀kan àwọn òwe tá à ń gbọ́ yìí tá à ń múlò yìí tó jẹ́ wípé àwọn àgbàlagbà kan máa pa lóòótọ́ à ń gbọ́ àmọ́ tán túmọ̀ sí ṣùgbọ́n àmọ́ wádìí pé kí ni nǹkan tí kò dáa ó yọlẹ̀ fún mi nísìn ẹgbẹ́ mi náà tó ń kọ́ wa lẹ́kọ̀ọ́ nù kò dáa torí bàbá ní ìgbà wọn ní tá a bá wo dúdùn fọ̀n ẹ mọ̀ bí kí nǹkan máa ń yàn ní ìsìn tẹ́ pé máa dùn mọ́ tó máa họ́. ṣe kí wàá ní ìfọ̀n yẹn. tó bá ní bí ṣe ń dùn mọ́ tí ń dùn mọ́ nísìn ọ̀fẹ́ lè hàn tó bá ṣọ́ra. tá a bá wo dúdùn fọ̀n. kí wàá ní fọ̀n. àbí kòkòrò ni. kíní tó máa ń lé síyàn lára. bí ẹ̀gbẹ̀sì. rashes. ra. tẹ bá wo bó ṣe ṣé àmọ́ kó máa ń dùn téèyàn bá ń họ. téèyàn bá wo bó ṣe dùn tó yẹn. èyí ò fẹ́ ọkàn egun. ẹ dákun ẹ wò mí ṣe. ó yà fún yín. mo gbà béèrè márùn. ó dà abùn. mo gbà béèrè márùn. ìlú mọ̀ọ́ká wa. ẹ dákun ṣé ẹ bá ń tẹ̀ ni àbí a fún oní àwọn ọmọ tí máa ń yọwó jáde níbi ẹ̀rọ kékeré. ẹ̀rọ wo. pí họ sí pos. ṣé bó la ṣe gbà. bá a ṣe máa gbà nù. ó dáa ẹ ti lẹ́yọ kan. kí n lẹ́yọ kan ó wù mí kí n gbà sí. kẹ́ ẹ gbà sí. eléyìí a fi fún yín sí àtiwé kẹ́ ẹ fi kọ̀ọ̀kan. àṣìpa náà rárá káṣípa gba eléyìí. dìsín náà lè sọ kinní náà ẹ tún lè yọ tí a bá ṣọ́ra. ẹ̀yin ẹ sọ́wọ́. ẹ dúró ẹ jẹ́ kí n sọ pé à ń lọ. ẹ sọ ẹ dáhùn. inú mi dùn láti gbà yín lálejò náà. inú tèmi ò dùn. tákùndé fẹ́ wí nínú tèmi ò dùn. a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ti jẹ́ ká ṣe ètò tèmi. ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó fọpọlọ lọ́pọlọ nígbà tẹ́ni tó fọpọlọ bá wọpọlọ wá sílé ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà mi lédè rẹ̀ tí gbé ní ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ a tún ti ṣe tèmi o kọ́lọ́ tún fún wa lórí ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí ẹ dúró tẹ́ bá fẹ́ kópa àbẹ́ fẹ́ gbọ́ wa lórí ètò yìí ẹ jẹ́ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó wọ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yìí àbí ẹ̀rọ kẹ́rọ tẹ́ fi wò wá ní sáà yìí. Ọlálékan lórúkọ mi ọmọ Fámilọ́lá èjì ọba níbi ọmọ Ọlálẹ̀ ọmọ Ajígbàgbà rẹ̀ arégbèdì sọ̀dọ̀ fi rògbò arégbèdì ọ̀rọ̀ ọ̀dọ̀ fi bọ̀ àlédè jí ọba kó tó dìgbà míì ire o. kí ló dé. èdè yìí kò gbọ́dọ̀ parun. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari máa sẹ́yìn bóńbí. Kamari mama sọyìnbó. Kamari máa sọyìnbó ń bí. Kamari mama sọyìnbó. Máa sọyìnbó má ṣe sọyìnbó. Ká lè jọ máa lò.